Ìjọ Kasala. Ogun sọ́dọ̀ nǹkan lè borí wa. Ìjọ Kasala. Ogun sọ́dọ̀ nǹkan lè borí wa. Rèdè máa kú láyọ̀. Gẹ́gẹ́ gbogbo yín ṣe mọ̀ wípé àwọ̀ṣọ ìjọ lẹ́ni. Bẹ́ẹ̀ni sà. Àwa ṣeré àṣà ni. Bẹ́ẹ̀ni mọ́fìtì ni. Bẹ́ẹ̀ni sà. Ìṣọmọ lórúkọ tá a wá ń lọ. Bẹ́ẹ̀ni. Ǹjẹ́ ààrẹ ní tó lè kọrin àkọwọlé náà yín tá a kọ wọlé? Ẹ kọ fún wa ká gbọ́. Wàhálà máa ṣẹlẹ̀. Ẹni òfò ni yín. Ilé o, ilé o, ilé ló lọ. Sábà gbàgbé. Amárèlé o, ilé ló lọ tàràdà. Ilé ìbò ló lọ. Ilé ìbò ló lọ. Bẹ́ẹ̀ni lè sọ pé Ilé ìbò ló lọ. Ilé ìbò ló sọ lórúkọ là ń lọ. Ìjọsẹ̀ bí wọ́n bò. Ṣebí ilé à ń lọ, ṣe fẹ́ pa mí ni. Ṣé o mọ̀ pé gbógun sódò mi ṣe bẹ̀rẹ̀ nínú ìjọ ni? Ṣé ẹ mọ̀? À ń sọ pé a fẹ́ lọ kọrin ìsọmọ lórúkọ. Èèyàn ń kọ ilé ẹ̀dẹ̀ ń gbérí. Ilé ìtàlá lọ. Ilé ìwèrè wo lẹ̀ ń lọ? Ilé bàbá ọmọ là ń lọ. Tótó àbí ìta o, ìta o, ìta ló lọ tàràdà. Ìtakọ́lá wà pásítọ̀. Àbí ilé la wà náà. Ẹ dúró pásítọ̀ mo lórí nǹkan tí mo fẹ́ kọ. Ó yàrá. Ọ̀gẹ̀dẹ̀ dúdú. Ọ̀gẹ̀dẹ̀ dúdú. Ọ̀kúrọ̀ ní fọ̀. Ìfọ̀. Àwọn fọ̀kífọ̀ lẹ́fọ̀ lẹ́bọ̀. Òwúrọ̀ gabo. Gabo. Ọ̀kúrọ̀. No be everybody wey dey Ikede o. Pásítọ̀ èmi lórí nǹkan tí mo fẹ́ kọ o. Mo lórí ẹ ti máa lùlù sí ni. Ẹ̀jẹ̀ ẹ wà lùlù yẹn kọ̀ọ̀kan. Ẹ wà lùlù yẹn fásitì. Ẹni òfò ni yín ẹni òfò. Ẹ̀yin rádaràda wọ̀nyí. Ká máa sọ̀rọ̀ Ọlọ́run láti yọ ọdún yìí kọ́mọ̀tì ẹ̀ wá sí ìhàn tó wọ̀ yín létí ńlẹ̀. Ṣé o fẹ́ ba ìdòkó ṣọ́ọ̀ṣì? Ṣé tí àbí ibi ìsọmọ lórúkọ tá à ń lọ? Ṣé bó ṣe máa gorí sí àná? Pásítọ̀ ọmọdé yẹn ti ga. Pásítọ̀ ọmọdé yẹn ti ga. Ẹ wò pásítọ̀ ṣé mo ga báyìí. Ṣé ẹ rí? Ó ti sẹ́ lọ́kàn mi pé àwọn ọmọ wa tẹ̀lé mo fẹ́ sàkíkúrò nínú ìjọ ilé mi. Ṣé ẹ rí àwọn ọmọ ẹgbẹ́ akọrin ìmí nínú wọn? Wọ́n ti gbé kólòsì. Nígbà tí wọ́n bá gbé kólòsì wá sí rìhásà tí mo fi gbogbo aṣọ ìgùn àmì sílẹ̀ tí mo wá ń ṣe rìhásà pẹ̀lú yín. Ó wá kọ orin ìbànújẹ́, ìwọ náà wá kọrin ìpayín kéke, ìwọ náà wá ń sọ̀pọ̀tì wọn láì kọ́ṣẹ́ babaláwo. Ẹ̀yin kọ́lẹ̀ ní oúnjẹ ọlẹ́ ni. Omble ní mẹ́sàn-án fún ẹni pé sórí orin tá a máa kọ níbẹ̀, a máa kọ omble wọlé. Òkè omble lórí. Èmi nìkan ni mo kọ́ ní gidi bí omble. Sórí wọn náà, a máa wá kọ 20 mítà wọlé. Sórí 20 mítà yẹn ní ìjọsìn náà, 20 mítà yẹn ní. Ọmọdújọ. Wíṣì. Pásítọ̀ ọmọ ìyá ni wọ́n wà o. So ìjẹ́ wá rí orin tá a fẹ́ kọ́ wọlé gbọ̀ngbọ̀n ní orin tá a fẹ́ tá a bá ti débẹ̀ tá a bá ti fẹ́ sọ̀mọ́ lórúkọ. Bẹ́ẹ̀ni. Sórí orúkọ mi ló fẹ́ sọ̀rọ̀. Mo decide lọ́kàn ara mi. Kílódé? Mo kọ decide lọ́kàn ara mi. Ṣé ilẹ̀ máa morúkọ lẹ́ni? Mo decide lọ́kàn ara mi ní tó wù mí nìyẹn. Ẹ ní control. Ẹ̀yin bàbá ẹ ní control. Orí ẹ pé wọ́n ẹ ní control. Èmi ni mo wá. Ókè, tẹ́lẹ̀ bá bàbá wọn lẹ́nu tó lò di alàgbà tó bá dàgbà. Nǹkan tó bá wù mí mo lè sọmọ. Ẹ̀yin ni bàbá wọn ni. Ó fẹ́ jọ pé pásítọ̀ ti gbé kólósì. Bẹ́ẹ̀ àbí pátá ló kú lẹ̀ lọ́kọ̀ lọ́dún ni. Ó dá sí ẹ̀wọ̀n tẹ̀fẹ̀ ṣe ẹ̀fẹ̀ rí wèrè. Bóyá ẹ̀yin ni mo nìjọ, bóyá ẹ̀yin lẹ́yìn ìjọ. Ewọ. Rákàràkà ló ń ṣẹlẹ̀ o. Kasala. Irú ọmọ ìgbọ̀n wa lélẹ̀ ìgbọ̀n. Màá sáàkì gbogbo àwọn kwaya wọ́n ń ṣèyàn rẹ̀ o. Wọ́n fẹ́ rán mi lẹ́wọ̀n ni. Mo ní kẹ́ ẹ ṣe rìhásà bá a ṣe máa kọrin ní ilé ìkómọ. Ẹ jẹ́ ẹ̀ẹ́dẹ̀gbẹ̀ sí ní kọrin òkú àbí irú àwọn ọmọ ìjọ Kasala wèrè wo wá lélẹ̀. Ní àjèjì sọ fún Pásítọ̀ Ṣẹ́gun ìkómọ tá à ń lọ yẹn àwa méjìdínlá máa lánìkan lọ nìyẹn ànípẹ́ nìmí ìdání o. Ní àjèjì sọ fún Pásítọ̀ Ṣẹ́gun o. Ìfàtí gan káwọn ìyá ọlọ́mọ bàbá ọlọ́mọ kan wó lórin fúnra ara wọn. Olóbùkún ni gbogbo àwọn ọkọ̀ aya tó ń bẹ ní ìjọ mi báyìí. Mo dẹ̀ trust yé wọn tí n bá mú wọn lọ nǹkan tó máa kọ nìyẹn. Gbogbo wọn ṣe ó dá mi lójú wa ní ṣètì àlùkùrá ní nǹkan tó máa kọ nìyẹn ṣẹ́ mo mọ̀ nǹkan tó máa kọ nìyẹn.
ìjọ ta lè bá ní Pepsi ṣe dọ́wọ́ mi ta ló fún mi ní Pepsi. Go ask your grandfather. Ta ló fún mi ní Pepsi. ó ṣẹlẹ̀ rẹ́kẹ̀rẹ́kẹ́ Kasala. Ta ló fún mi ní Pepsi. rẹ́kẹ̀rẹ́kẹ́ ló ń ṣẹlẹ̀ o Kasala. Ayọ̀ṣẹ́gun. Kasala o. Ayọ̀ṣẹ́gun. Kasala. bálabàla ló ń ṣe Kasala. Mo ti bẹ̀rẹ̀ sí ní wá yín náà. Ibo lẹ wá lọ. Arábìnrin kan ló pè mí ní junction náà yẹn ṣá ó lóun nídìí àwọn àdúrà ráńpẹ́ kan ṣá tó òun ṣáà lọ ṣe fún mi léṣe. Ẹ jọ ta ló fún mi ní Pepsi. Ẹ ṣì báwo ló ṣe dọ́wọ́ mi. mi ò mọ̀ bẹ́ẹ̀ pé mo ṣẹ̀ dé ìṣìn náà. Kò yé mi ṣáà ní Pepsi sílé ni. àná ṣá. Ní Pepsi sílé. rárá ṣá. Ta ló wá fún mi ní Pepsi. báwo ló ṣe dọ́wọ́ yín. N tí mo ń bí ilẹ̀ tó ń bí mi báwo mo ṣe rí Pepsi. Ta ló gbé Pepsi síbí ta ló fún mi ní Pepsi. ẹ̀dọ́ sẹ́yìn lẹ́dẹ̀ mú débi tó dé. Ìgbà tí mo máa fi jí sójú ayé mo ti mú débi but mo mọ̀ pé kíkún ló máa tó because mi mú bó ṣe dẹ̀ ní Pepsi sílé. àní anything drink ṣá. Ní rárá a ti mú títán ti pẹ́ pátápátá. ẹ fi ṣàlejò ni o. bẹ́ẹ̀ ni ṣá. Ta ló wá lélẹ̀. ẹ̀dùnà ẹ̀ mọ bí nǹkan ṣe dọ́wọ́ yín ṣá. ẹ̀dẹ̀ mú. Jẹ́ n test ẹ̀ bóyá kò sí poison lẹ̀. ẹ̀ sì kì í ṣàṣẹ́rẹ̀ pé ogun ayé. ẹ tún fẹ́ mú. Mi mọ bó ṣe dọ́wọ́ mi ni mo ṣe pè. wàláì tàláì tí Pepsi bá ti pa yín ṣá owó tó kù nù lé èmi máa ná gbogbo ẹ̀jẹ̀ ṣá. Kí ló dé kí ṣe ń rororo kàn mí báyìí bá jọ Ṣẹ́gun. Mo ní pé mi kó jẹ́ ká kọ́kọ́ lọ bì lọ́wọ́ àwọn onílẹ̀ bó ṣe dọ́wọ́ mi ẹ tún sọ pé ẹ fẹ́ lọ kówó mi. Ṣé ẹ mọ̀ bóyá nǹkan kè spiritually náà bóyá àti ọ̀run torí ojú àlá bí mo ṣe jí sójú ayé báyìí nìsín ni mo bá Pepsi lọ́wọ́ mi. problem tí àwọn àdéhùn. ó ka Kasala. Ní tí mo mọ̀ ní pé tó bá dẹ̀ jẹ́ ẹ̀yin ayé náà ló fún mi ní Pepsi. Ẹ wò àjẹgbé ni gúnugún jẹ̀bọ o àjẹgbé ni gúnugún jẹ̀bọ o èmi ti jẹ ìgbé mo ti mu ìgbé o gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fún mi ní Pepsi mo mú gbé o kò sí ní tá ṣe mí Ṣẹ́gun fẹ́ jogún mi ò dẹ̀ nígbà fún. Ẹ̀yin náà tẹ́ wò mí sísun sẹ́kọ̀ọ́ pé Pepsi ló yẹ mí látòjú oorun wájú sójú ayé náà ọ̀tọ̀ nígbà tá a ti ń jà lójú oorun ìta tó padà wà láyé wájà tó ṣọ̀tọ̀ ẹ wo ẹ̀yin tèmi tó ń bẹnu ayé mi mú eléyìí gbé o. àtàrí àjànàkú lọ̀rọ̀ yìí o. ní tí mo gbé wò ní láàjẹ kí yémi mo ràn yín ní tiẹ́ni ẹ mọ ìtàn ta Pepsi báyìí ní bóyá 500 àbí 450 ẹ wá fún mi lọ́fẹ̀ẹ́ ẹ wá dédé gbélé mi lọ́wọ́ látòjú oorun wá jẹ́rò pé mi ní mú ni mo máa mú náà ṣé èmi ni mo fa wàhálà sí yín lágbàdá. àtàrí àjànàkú lọ̀rọ̀ yìí o kì í ṣẹrù ọmọ kékeré. ta la máa pè é ta la máa sọ fún.